lójú tí bá ń rí ẹ bó bá sí ń bẹ̀ mọ́ ó tó bẹ́ lómi lọ. ọjọ́ ìní ọjọ́ ọpẹ́ ni bàbá ìmáàmù Ọmọlé bàbá Sheikh Abdulwahab ọmọkùnrin ọjọ́ ìní ọjọ́ ọpẹ́ ni fún Dr. King Saheed Òṣùpá wípé wọ́n lé lọ́dún kan lórí òkè yẹ̀pẹ̀. Gbogbo àwọn tí a jẹ́ followers Saheed tá a jẹ́ fans ẹ̀ ẹ̀lúkú at 40 màálù gbogbo yín ni mo kí o lálàlà. Gbogbo àwọn tí a jẹ́ olúfimọ́ tá a wà ń bí tólúwa ní kí a gbọ́ bí a ṣe ń wí yìí, whether you are a Christian or you are a Muslim, kò sí ẹ̀sìn kan tí ń bẹ láyé tó tako àdúrà. Láti aago méjìlá alẹ́ àná ni àwọn èèyàn ti máa ṣàdúrà fún ọlọ́jọ́ ìbí. Láti àárọ̀ yìí náà lòun náà sì ti máa ṣàdúrà fún rẹ̀ àti gbogbo àwọn èèyàn. Mo wá bẹ̀ wá lórúkọ Ọlọ́run, gbogbo àwa tá a wà ń bí ẹ̀dá pẹ̀lú máa ń sọ pé alhamdulillah. Tẹ̀rẹ́ yìí tẹ̀ ń pariwo yẹn, ṣé tí Saheed Òṣùpá bá jókòó báyìí tá ń ṣàdúrà fún ṣé bẹ́ẹ̀ ṣe máa pariwo náà nù. President olúfimọ́ worldwide ibikíbi tó bá wà máa jáde bọ̀. President olúfimọ́ worldwide ibikíbi tó bá wà máa jáde bọ̀. Gbogbo wa lápapọ̀ ẹja sọ pé alhamdulillah. Alhamdulillah. Bàbá wa ìmáàmù Ọmọlé wọ́n béèrè lọ́wọ́ àfáà kan, wọ́n ní ta lẹni tó yẹ ẹ̀yẹ yẹ̀yẹ́ jù lágbàáyé. Àkọ́rù àdúrà ìlbàṣàr, ta lẹni tó yẹ ẹ̀yẹ yẹ̀yẹ́ jù lágbàáyé. Àfáà yìí bá dá wọn lóhùn. Ó ní ẹni tó ya ìyẹn yẹ̀yẹ́ jù lágbàáyé ni máa ń ṣẹ̀bí àmì ń kà, ẹni tó jẹ tó mú lára rẹ̀. Wà á ń kára fọ́dúnláka tó wá ń dènà yìí rẹ̀. Wàkọ́lá à ń ká máa láì sàfihàn tí wọ́n ń sọ nǹkan tí ò máa ń pa rẹ̀ láburú jẹ́ pátánà sí lójú bó àbáyé. Gbogbo àwọn tí a jẹ́ olúfimọ́, ẹ dákun ẹ̀yin obìnrin tẹ́ wà ń bí, mo bẹ̀ yín bẹ́ bá ní áǹkì lọ́wọ́ ẹ bá wa fi kọ́fà orí yín láàrin iye ìṣẹ́jú dáàbì ṣàdúrà. Alhaji wa Dr. King Saheed Òṣùpá ọlọ́mọdé fọdọ̀ ilé ìṣàṣemọ́. Amina. Má fi máìkì ṣàmì tó tó máa ń sọ máìkrófóònù ṣàmì bó ní jẹ́ àmọ́ iye àwọn èèyàn tí wọ́n ń fọkàn sí dáa ṣe. Alhaji wa Dr. King Saheed Òṣùpá ọlọ́mọdé fọdọ̀ ilé ìṣàṣemọ́. Ìwọ tó bá ṣàmì àdúrà ó mọ̀ pé lọ́jìkì kan wà nù ayé, bàbá ìmọ̀ Ọmọlé lọ́jìkì kan wà nù ayé. Ọlọ́run jẹ́ a rí yín pẹ́, Ọlọ́run jẹ́ a rí yín pẹ́, Ọlọ́run jẹ́ a rí yín pẹ́ tá a máa ń wí yẹn. Ìwọ tó ń ṣàdúrà fún yàn, Ọlọ́run jẹ́ a rí yín pẹ́ o, Ọlọ́run jẹ́ a rí yín pẹ́ o. Dájúdájú ìwọ náà fẹ́ rẹ́ nìyẹn pẹ́ ni. Ìwọ náà fẹ́ ẹni tó bá pẹ́ tó fẹ́ rí pẹ́, dájúdájú ìwọ náà ó rí pẹ́, ẹjọ́ bá pẹ́ ni. Alhaji wa Dr. King Saheed Òṣùpá ọlọ́mọdé fọdún ilé ìṣàṣemọ́. Ìwọ tó bá ṣàmì àdúrà ó ní nílé bókù ọmọ ẹ. Nǹkan mẹ́rin ò ní tọ́ sí Saheed Òṣùpá. Ẹ gbàgbé ẹ̀, olórin pọ̀ láyé, gbogbo olórin wọ́n pọ̀ láyé. Orin tí wọ́n ń pè látẹ̀kan nì tí ọmọkùnrin yìí ń pè fún wa nígbà tá a wà lórí ìjókòó yìí. Ọlọ́run bu Saheed lórí kọ́ o, Saheed mo rí kọ́ o, ó dá Saheed kankan ló yẹ ká máa pè lórí, torí pé ẹlòmíì ó kọ orin kalẹ̀ lárí ọ̀gá ńlá, ẹlòmíì ó kọ orin kalẹ̀ báyìí
kò ní tí ìpọ́dún kan ọdún méjì orin yẹn ò ní wúlò mọ́. Ẹ wá wo iye ìgbà tí Saheed ti ń bá orin bọ̀, kò sí orin Dr. King Saheed Òṣùpá kan tẹ́ gbọ́, kò sí àṣàdànù ń bẹ̀. Ó kọ fún níyàwó, ó kọ fún níṣílé, ó kọ fún lọ́jọ́ ìbí, ó kọ fún ẹ̀yà abínú ẹni, ó kọ fún ẹlẹ́gàn, ó kọ fún asọ̀rọ̀ ẹni lẹ́yìn láì dá. Èmi Saheed ló kọrin kan báyìí, òun là ń gbọ́ bọ̀ nínú mọ́tò kátó débi. Ó ní ẹni mojú sokùn ni ó máa ti tú. Ó ní ẹlẹ́tanú pẹ́ lọ́dàlẹ̀, abatẹnijẹ́ tó ní lára, ọ̀rọ̀ wọn kì í ṣe é kàn síra. Ó wá ní peter mọ́níṣe ni bá ń dùn yàn mọ́ra, òun ṣe mí òun gbà mí, kí la fẹ́ ṣe sí yẹn náà? Kéèyàn máa ṣe yẹn kó máa gbà yẹn sẹ́yìn kó lórí burúkú nù. Kí la fẹ́ ṣe sí yẹn náà? Ẹlẹ́lẹ́tanú pẹ́ lọ́dàlẹ̀, abatẹnijẹ́ tó ní lára, ọ̀rọ̀ wọn kì í ṣe é kàn síra. Ẹ wá gbọ́n tó wí bẹ́ẹ̀ rí ràfà yìí. Ó wá ní gbẹ̀yàn bá wá sọ̀dọ̀ ẹ tó sọ̀rọ̀ mi láburú o, ó sì ń bọ̀ wá sọ̀dọ̀ mi wá sọ ti yẹ láì dá. Ẹ wá tẹ ẹ bá wọn ọdún tó ti kọrin yẹn kalẹ̀, tó ti gbé orin Reliable kọrin àbí tàbí Reliable náà ni. Ẹ wò gbà tó ti kọrin yẹn kalẹ̀, ṣé orin tó bá nà mu, tó bèlè mu, tó bọ̀ lámú ni? Tani ta láyé tá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì sí oyin sọ̀rọ̀ yẹn láì dá. Wọ́n ní ta là bá gbòsí síbi ò bá so ló sí. Bọ́sọ̀ sì bí iṣẹ́ aṣọ fún kò gbọ́, aṣọ fún kò gbà. Sọ pé wọ́n sọ fún wọn náà ní ìsìnkú má ba tọmọ làkejì ẹ jẹ́, ó ìmúra sí òsì ló ń ṣe o. Alhaji wa Dr. King Saheed Òṣùpá, nǹkan mẹ́rin ọlọ́mọdé ò tọ́ sí. Amina. Mo rò pé ṣàmì dáadáa ni o. Alakoko ahrasahu min ashiya'i arba'a. Nǹkan mẹ́rin ọlọ́njọ́ nínú akéde máa bọ̀. Gbogbo ẹni tẹ́ ẹ dúró yẹn, gbogbo ẹni tẹ́ ẹ dúró ní ẹ máa bọ̀. Àtẹ̀kánná ti pe president kò sì jáde. Wá dúró báyìí, wá dúró báyìí, ẹ dúró báyìí. Láti wá tó wà lọ́ọ̀kan, ọlọ́mọdé ó bàjẹ́ fún yín láéláé. Gbogbo ẹ̀yin organizer tẹ́ bá wà bí ó yẹ máa bọ̀. Bó tó di pé bẹ̀rẹ̀ tí bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ tí nísìn ìkàkùn oníwọ̀ yín dì mọ́. Nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ nísìn, gbogbo ṣé àtàtò kalẹ̀ yìí sìn ó dàrú lẹ́yìn kọ̀ọ̀kan ni. Àrẹ̀mọ tó ń tòmátò ẹ̀yin organizer bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ tí nísìn ẹsẹ̀ lẹ́wọ̀n fi da ogun ṣé àyùrú lẹ́yìn kọ̀ọ̀kan nísìn. Musa Obama, Haji Musa, àwọn ọmọ mi dáadáa ni. Sálàlà, búrẹ́dì ẹbẹ díẹ̀ èmi ti sọ̀rọ̀ kan o, ẹ wà bọ́ bí. Ẹni tó yẹ yẹn jù láyé Sálàlà, ó ní gbogbo ẹni tó bá jẹ lára yẹn tí wọ́n ń dènà yẹn. Òṣùpá, Alhaji Dr. King Saheed Òṣùpá, òun gangan ni transformer. Gbogbo kálukú yín tẹ múná lára yìí. Ẹ gbọ́, gbogbo yín lẹ wá múná lára transformer yìí. Transformer gangan ni Alhaji Saheed Òṣùpá ti ń fa tí ó tà mọ́ múná díẹ̀. Ṣé ẹ bá pé transformer yẹn gbọ́dọ̀ blue? Ọlọ́run jọ nínú àánú ẹ̀, transformer Saheed Òṣùpá ò ní blue. Amina. Ẹ bá ṣàmì àdúrà dáadáa. Amina. Èyí tẹ́ ṣe yìí ni o, ó ṣe dáre o. Ẹ lè tí mọ èyí tẹ́ ṣe nísìnyí, àmọ́ ẹjọ́ dọ̀la. Èyí sì ọ̀la sátọ̀dé yìí o. Ọ̀la sátọ̀dé yìí kọ́ o. Ẹjọ́ dọ̀la. Ẹ wo bí ẹjẹ́ àparapọ̀ ká sẹlẹ̀bírìtì ọ̀gá wa. Ẹjẹ́ àforíkorí ká sẹlẹ̀bírìtì ẹni. Saheed Òṣùpá ti lórúkọ, ẹ̀yin wá táàpù lára orúkọ ẹ̀. Orúkọ Saheed Òṣùpá láyé wá fi ń pè yín. Sálàlà Saheed Òṣùpá nù, búrẹ́dì Saheed Òṣùpá nù, ẹbẹ̀dì Saheed Òṣùpá nù, Musa Saheed Òṣùpá nù,
akéde Saheed Òṣùpá nù RMC Lukman Banzire ti Saheed Òṣùpá. Ajagunla gbogbo Agége. Bàbá náà Lamad gbogbo yẹ ẹ máa bọ̀ Alhaji Lukman Sagalu àìsọ̀rọ̀ láàárọ̀ yìí Lájìrù owó yẹ máa bọ̀ ọ̀gá ogbó onírin ẹ máa bọ̀ bá náà èmi àti Alhaji Lukman Sagalu yìí sọ̀rọ̀ láàárọ̀ yìí lálẹ́ àmọ̀pá pàdé ní Ọlọ́run jọ nínú àánú ẹ̀ gbogbo yẹ tó bá náà Bismillah Ọlọ́run jọ nínú àánú ẹ̀ nǹkan mẹ́rin ọlọ́mọdé tó sí Saheed Òṣùpá. Amina. Ẹ bá ń tẹ́wọ́ yín méjèèjì fún un. Jẹ́rìí kó tó ní bá wo ṣàdúrà fúnra wa. Òun ni ẹja òun ló kọ́kọ́ dìsáàfù àdúrà. Àrásà Allahu min ashiya'i arba'a. Torí kí fídíò yìí kó gbé gbogbo ẹ̀. Lámàdì nìyẹn. Sakmin ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín o. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ inú tá a fẹ́ kó tọ́ sí Saheed Òṣùpá. Sakmin àìsàn tí ó bá Saheed Òṣùpá tí wọ́n máa gbé káàkiri. Wọ́n máa ti gbé ní France, ó máa ti tún lọ Amẹ́ríkà, ó máa ti tún lọ London, ọlọ́mọdé tọ́ sí Saheed Òṣùpá. Amina. Wọ́n fi máìkì yẹn ṣàmì sẹ́, wọ́n fi máìkì yẹn ṣàmì. Á wo àwọn èèyàn tí wọ́n ṣàmì ni, torí máìkì máa ń kọ́ fáyàn. Ẹ̀yin kámẹ́rà má bẹ́ẹ̀ ṣe dúró yẹn ní sórí burúkú. Mo fẹ́ kẹ́ máa gbé ẹnu àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Ojú lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń ṣe wọn kì í ṣe èyí. Máa bá ń gbé ẹnu wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Smarty Mike ẹ̀ ṣàtúnmọ̀ mímọ́ o. Sakmin àìsàn tí ó bá Saheed Òṣùpá tí wọ́n máa gbé káàkiri ọlọ́mọdé ò ṣẹlẹ̀ sí. Alákọ̀ọ́kọ́ nìyẹn nínú tí ò ní tọ́ sí. Ẹlẹ́ẹ̀kejì wà máa ń tì í. Ó mọ̀ sọ́jọ́ òbí tó mọ̀ ló kúkú jù. Ọlọ́njọ́ best picture Saheed Òṣùpá táwa náà fi ṣe DP wa tí kálukú náà ń lò ọlọ́mọdé kan lè ara ìbímọ lójijì. Mo rò pé ṣàmì yẹn dáadáa ni o. Ẹlẹ́kẹta inú tí ò ní tọ́ sí lè ní ọjọ́ òbí ẹ̀ àyájọ́ ọjọ́ òbí tá a bí. Ẹlẹ́kẹta tí ò ní tọ́ sí Saheed Òṣùpá ó ní kò sí ráàní. Ẹ̀rù ṣùgbọ́n oníṣòfò ọmọ oníṣòfò làákàyè oníjayé wá sẹ́yìn oníjókòó lẹ́kọ̀ọ́ máa béèrè kí ni wọ́n ṣe ń tà Saheed Òṣùpá òní fọ́ lójú o òní tilétí o àwọn rẹ̀ ò ní lọ ohun rẹ̀ ò ní kan létí ọmọ aráyé. Ẹlẹ́ẹ̀kẹrin tí ò ní tọ́ sí onáníwá mi fáṣàlì kí ni lárúbá ń pè ní àlìfáṣàlì ona le stroke ọlọmọdé kí stroke mú Saheed Òṣùpá o tí o bá wá gbogbo tá a tọrọ yìí tí o bá ṣẹlẹ̀ sí Saheed Òṣùpá gbogbo àwọn tá a jẹ́ aṣọ ara ẹ̀ tá a dúró lùfẹ́ ọlọmọdé tọ́ sáwa náà gbogbo ẹni tó ti dáa fún lẹ́yìn Saheed Òṣùpá kò ní bàjẹ́ fún yín o gbogbo ẹni tó wò pé ìfẹ́ ni mo ní sọ́kọ̀kùnrin yìí Ọlọ́run tó dáa fẹ́mi náà Ọlọ́run dàpọ̀ tó dáa fẹ́yìn náà Ọlọ́run àti tóbi Ọlọ́run ọlá agbára Ọlọ́run ọlá ògbó Ọlọ́run. Lukman Banzire òní máa padà sí aburú. Lukman Alhaji wa Lukman Sagalu ẹni máa padà sí aburú. Dame ẹni máa padà sí aburú. Èjìlẹ̀ onírin ẹni máa padà sí aburú. Lájẹrò Alhaji Fatai gbogbo yín ni mo ṣàdúrà fún yá kíkà lóko wa náà. Òkìkí láti ìlú Ọ̀yọ́ Allahu Akbar ti jẹfa ti wá yọ Allahu Akbar kò ní bàjẹ́ yóò máa dá sí ọlá tí tóbi Ọlọ́run ọlá agbára Ọlọ́run bí kálukú tọwọ́ ẹ̀mí dídì kó bẹ̀rẹ̀ tó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Allahumma ya man asghara al-jamil wa satara al-qabiha wa lam yu'akhidh bil-jarirati ولم يأتك الستر ويا عظيم العفو ويا حسن التجاوز ويا واسع المغفرة ويا بصير بالرحمة ويا سامع كل النجوى ويا منتهى كل شكوى ويا كريم الصفو ويا عظيم المن ويا مكيل الأثرات ويا مبتدئ بالنعم قبل استقاقها يا ربي ويا سيدي ويا مولاي يا رغبتي
نسألك أن لا تشاور خلقتنا ببلاء الدنيا ولا بعذاب النار ولا حول ولا قوة ولا حول ولا حول láti ọ̀dọ̀ gbogbo yín pátápátá látòkè délẹ̀ àdúpẹ́ fọlọ́ ọlọ́run fún àlùbáríkà sí ọlá àti tóbi ọlọ́run ọdún eléyìí ò ní jáṣe mọ́ o. We wish him long life and prosperity. The Almighty Allah bless his new age. In Almighty Allah's name I pray. Wala hawla wala quwwata illa billah. Ẹ bá ń gbọ́dọ̀ tóbi. Ọjọ́ tí wọ́n bí ní sáyé ọjọ́ ńlá ló jẹ́ pé ẹ̀ka pàlù ká máa jó ẹ̀kọ́ pàlù ayé ẹ̀yìn ara mi ẹ̀kọ́ pàlù ayé nínú ọdún kan ẹ̀kọ́ pàlù ayé nínú ọdún kan ọjọ́ tí a bí ní sáyé ọjọ́ ńlá ló jẹ́ pé ẹ̀ka pàlù ká máa jó. Ẹ̀kọ́ màlúù ayé yára mi, sọ́ba lákòrè dé sáà ìdè ṣoṣo ti dé. Ọlọ́run ló kún bá òdòdó bọ́ ewé.
ló mọ́ sáyé lọ́gbọ́ orin. Akẹ́sọ̀ lórí rọ̀ kó má pọ̀ púpọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Èyí sẹ́gun sọ ọ̀gbọ́gbọ̀ ìyá 2026. Ìkẹjà sálá wa ìyá akẹ́sọ̀ lórí rọ̀. Ọjọ́ ìbí bá mi Àyìnlá dé, Akóredé sáyé lójú ajá àdéhùn. Bàbá Àyìnlá, ọjọ́ tó lára olóko lára òògùn, ọjọ́ tó lára ọkọ̀ òbí lórí àjò. Bàbá Òṣùpá, ó ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ akẹ́kọ̀ọ́ lórí rọ́. Ọ̀rọ̀ bá bí Òṣùpá kò kí ní ìdílé sí wọ́n rárá. Ẹni tó lọ́gbà lọ́wọ́ táwa rẹ̀ ẹgbẹ́ gbogbo kó lọ́wọ́ sí òkè o. Òṣùpá ní gbé tẹ́sán fún sáì ẹjọ́ bọ́ máa jẹ́ nígboro bàbá Àyìnlá dé. Kò sọ́mọ náà tó jọ ṣe ìfẹ́nikẹ́ni tó gbé ẹ̀jẹ̀ òfin. Bàbá Òṣùpá Akóredé sáyé ọ̀gbọ̀gbọ̀. Ọba tó lọ ní tó mọ́ lówó ní kálukú láàbò dákún àjàlá òjò. Ó máa pọ̀, mo ní ẹni bẹ̀rẹ̀ bá mi, ìlú Ugwu àtúwọ́sí, bàbá lálùbáríkà. Ìdí kan ò ní ṣe láíláí, gbogbo lórí tó bẹ̀rẹ̀ níta ìlú o, gbogbo ìlàbí, àwọn ìjẹ́ nílé àmáyé. Bàbá ìlànà sáà gbọ́dọ̀gbọ́dọ̀. Ó ṣe kọ́ ní ìdírí àlọ́ àgbọ̀dọ̀. Gbogbo ẹgbẹ́ àtàbàtà sáwọ́ sí sàlátù àṣà ẹ̀ máa ń gbé Àyìnlá. Àkọlà sáà ní gbogbo ọmọ àkọ́ ìtìlẹ́yà. Gbogbo kalẹ̀ sáàlà. Bàbá lálùbá àrígbà tí nígbà òfin ṣe. Iṣẹ́ gidi ti tọ́nà là. Ìyẹn tó tọ́nà ìyẹn o. Ìwà gbogbo àgbáyé àgbáyé gbogbo. Ìdílé pẹ̀lú ìjọba àgbogbo ní kálukú. Ìrètí tó sọ̀tún láti fọwọ́ èyí tọ́ra. Ó ní ìbòrò lọ́wọ́ àṣẹ̀dá ló ṣe gbogbo tó dáa. Gbogbo ìgbìmọ̀ wá àjọpọ̀ tó wà ní ìlà ẹ̀. Akájọ lórí ọmọ kí gbogbo lè ṣe bọ́ lọ́wọ́ àṣẹ̀dá ló ṣe gbogbo tó dáa. Lójú ìṣèkọ́ ìyàgbọ́ ọ̀gbọ̀n òkèèkó gan. Lójú ìṣèkọ́ ìyàgbọ́ ọ̀gbọ̀n. Àti gbogbo olóbi dáadáa lórí lórí ọ̀rọ̀. Lóbi dáadáa lórí lórí ọ̀rọ̀. Wọ́n wá lọ́rọ̀ tó lòdì. Ọ̀rọ̀ ti fi hàn gan. Wọ́n wá lọ́rọ̀ tó lòdì yóò náà. Lóbi sákìlì kò gbogbo. Àlàní ní sáà lóbi sákìlì kò gbogbo. Lóbi ìjọ sákìlì ládùúgbò. Àlàní lóbi tó sọ̀tún ìṣòro. Ọdún tó bọ̀ wọ́n ní fi bí sáà wá, ìwọ̀n ní fi ẹ́ sáà.
lórí rọ ìbàdàn lórí kọ́ ìdílé lọ́wọ́. ó ní kábàjọ́ afáyẹ̀mí dá ọ̀rọ̀ dábìlà lójú àwọn ọ̀tá gbọ́ngbà dábìlà lójú àwọn ọ̀tá gbọ́ngbà. ọmọ ńlá gbogbo bíi tí bá ti dẹsẹ̀ yóò mímí àwọn ọmọdé wọn gbogbo ọjà lẹ́gbọ̀n wọn gbé mi ti sẹ́ mi ìgbọ̀rọ̀ òun. láyé gbogbo ìgbà wọn lọ́wọ́ dá o orílẹ̀ olùbí bàbá olóògbé ní káríkárí ó má sì ní dáwọ́ sí dáadé ọmọ làwọn fọwọ́ ìfúnpá ogún káyọ̀ ìbálòrọ̀ ìbá ìgbẹ́ ìdíkọ̀ ìdíjú lọ́wọ́. Gbogbo bí ti bá ti tẹ̀sẹ̀ náà wọ́n lá bíbí ọ̀pọ̀ nínú ìlú gbàgbà lẹ́gbọ́n wọn lé mi ní ìjẹ́ ìdílé ọ̀hún. Ẹgbẹ́ lọ́wọ́ Súdà olè bá àgbàdo aláǹgbá ẹ̀ka ìdílé òbí. Ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ ní sẹ́wọ́ ìbàdíjẹ́ òbí gbọ́ òbí. Bàbí mo lọ́wọ́ bẹ́ẹ̀ jù ọ́ lọ́wọ́. Wọ́n bí mo lọ́wọ́ tún ẹ̀ láyé kò nílé. Ọlọ́run bẹ́ẹ̀ jù ọ́ lọ́wọ́. Wọ́n bí mo lọ́wọ́ tún ẹ̀ láyé kò nílé. Àṣìlò kò mọ̀mọ́. Ṣégbè mọ̀mọ́. Bàbá mi mo lọ́wọ́ bẹ́ẹ̀ jù ọ́ lọ́wọ́. Wọ́n bí mo lọ́wọ́ tún ẹ̀ láyé kò nílé. Ọlọ́run bẹ́ẹ̀ jù ọ́ lọ́wọ́. Wọ́n bí mo lọ́wọ́ tún ẹ̀ láyé kò nílé. Ọmọ láàrin ìgboro, wọ́n lè mọ ìyá láàrin àṣà. Orílẹ̀ ọmọ ọlẹ́ wá ìgbàgbọ́, ó jí màgá jíjì lọ́sọ̀rọ̀ ọ̀dọ́. Ọjọ́
oṣù bá sáyé bí ọjọ́ ìbí ọgbà náà ṣọ́ṣọ́ ní bàbá ọ̀yọ́ tí mo bá yẹ sọ pé bàbá ti lé sọ o ó ní bàbá ẹ̀ pẹ̀lú bàbá ẹ̀ o ọlọ́lọ́wọ́ o ọlọ́wọ́ àjọ ọmọ wá sí. oṣù bá sáyé bí ọjọ́ ìbí ọgbà náà ṣọ́ṣọ́ ní bàbá ọ̀yọ́ tí mo bá yẹ sọ pé bàbá ti lé sọ o ó ní bàbá ẹ̀ pẹ̀lú bàbá ẹ̀ o ọlọ́lọ́wọ́ o ọlọ́wọ́ àjọ ọmọ wá sí. Bọ́lá wà ní bẹ́ẹ̀ ó yẹ jẹ́ kí n ṣàdúrà fún òkú kékeré kábíyèsí tàbí òdòdó owó kówó má lè lọ́jà o òkòwò sálára ọ̀tá pàdé ẹni tó bí ọdún yìí lọ́mọ ọjà ìṣe ọmọ ọdún. ọmọlọ́jọ́ yìí ni ìjọba tó lè sọ òkòwò ọmọlọ́jọ́ yìí ni ìjọba tó lè sọ ọmọ dúpẹ́.
ẹ̀kọ́ mi. Mo gbére mi ìdóde. Ìdílé mo gbére mi ìdóde. Àyíndé làwọn gbajúmọ̀ akọrin. Mo gbére mi ìdóde. Mo gbére mi ìdóde. Mo gbére mi ìdóde. Àyíndé làwọn gbajúmọ̀ akọrin. Mo gbére mi ìdóde. Ìdílé mo gbére mi ìdóde. Àyíndé làwọn gbajúmọ̀ akọrin. Mo gbére mi ìdóde. Bẹ́ẹ̀ni tó máa ní síkì o. Bẹ́ẹ̀ni tó máa ní síkì tó wá mẹ́gbọ́ latest. Mádàmù kiri sáti gábẹ́ ọkọ̀ bí o. Gbogbo ní ẹ̀dùn jọ bí gbogbo ní ọgbọ́n níbẹ̀ o. Orin ọgbọ́n lóríṣiríṣi tó yá pa. Ìbàyẹn lẹ́wọ́ tó mọ̀ borí wá ìsọ̀rí lásán. Bẹ́ẹ̀ni tó máa mísíkì. Bẹ́ẹ̀ni tó máa mísíkì tó wá mẹ́gbọ́ latest. Mádàmù kiri sáti gábẹ́ ọkọ̀ bí o. Gbogbo ní ẹ̀dùn jọ bí gbogbo ní ọgbọ́n níbẹ̀ o. Orin ọgbọ́n lóríṣiríṣi tó yá pa. Ìbàyẹn lẹ́wọ́ tó mọ̀ borí wá ìsọ̀rí lásán. Ìbàbọ́lá lọ́kẹ́ ẹ̀dùn máa rẹ̀ àìrọ́. Ìbọ̀lá ń gbọ́ ṣe dandan. Ẹjọ́ tó tẹ̀yọ̀. Lọ́bì jẹ́ pé dandan náà bí. Àwọn ọlọ́kẹ́ ẹ̀dùn máa rẹ̀. Kò mà nílò láì ṣe ìnáwó sàgẹ̀lì pẹ̀lú ìgbé. Àwọn báwọn lọ́bì kù kálẹ̀ ọ̀gọ́dá mi, àyọ̀bá ni mú sí. Ọ̀dọ́ bàbá mi láwà. Ìtọ́jú bàbá mi sọ́dọ̀ mi wà níbí. Ọmọ akọ̀wé èdè mi bàbá mi jìgà. Ṣáájú tí mi kú kà á yọ ọ̀gá wa, àwọn bá mi rí ẹ̀sùrẹ́sì. Ìgbà máa wọlé o bàbá mi. Bàbá mi náà rí ibà mi mú bí bàbá mi jìgà. Èmi pẹ̀lú ọ̀rẹ́ mi, Rashidi ọlọ́pàá òun, èèyàn méjì rẹ̀. Ó máa ṣe jíjà àádọ́mi àbí ìfò. Èèyàn ti ra lọ́nà ìsákẹ́jì. Ẹgbẹ́ mi ọ̀nà níbi ìbùkálẹ̀ mi sáyà, àìrọ̀bá ní sídì. Ìtọ́jú ìdírí àdúrà òun ẹgbẹ́ méjì rẹ̀. Bọ̀sán olúmi gbogbo kálẹ̀ ọ̀sà. Ìyẹn wá sí ìhù ọmọlá wá sí ìhù ìyẹn bí bàbá yẹ o. Gbogbo ọmọ olúmi máa ní. Ẹyin tèmi ọmọ kéde gbogbo yẹn ṣùgbọ́n sani òdodo. Ìgbà mi, ìmọ̀ àwọn wèrè ó dẹ̀rí ọ̀nà ló pọ̀ lọ́bì ìgbà fún. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo dẹ̀bẹ̀ láwọn gbòòrò. Àdìsá. Àsìkò kálukú kò máa ní sáṣẹ rẹ̀ láyé o. Torí pásítọ̀ tó ẹni tọ́jú ní bàbá àmọ́ o.
ò tí ì tó. Lásìkò ẹ̀dá ò tí ì tó. Ẹ má làlùdó, ẹ̀jọ̀ kó má lè lálẹ́ jẹ̀jẹ̀ lọ. Lásìkò ẹ̀dá ò tí ì tó. Lásìkò ẹ̀dá ò tí ì tó. Sálà ènìyàn bá dúdú dáadáa. Àfàìmọ̀ yóò kábàámọ̀ láyé mi. Ó yẹ ká ti fún mi ló pa àwọn èèyàn tó wà káyọ̀ bí. Yóò ṣe gbogbo yẹn mọ́ màá bí. Àtìlùkù ara mi mo ti wá. Ìbá lọ́ba ìbá lóye lóye. Ìbàbọ̀sọ̀ ìlú mi bá mú àjẹrẹ. Ìbàkọ́lẹ́dẹ̀ sáyìí bàbá mi ìdílé. Ojoojúmọ́ yẹ̀ ní ìlànà ọ̀gbun ni wọ́n máa celebrate bàbá nínú kó ara wá bí. Torí bàbá mi mo jẹ́ ìdáná sàgẹ̀dì pẹ̀lú ìdílé. Èmi ni àwọn ìlànà ọ̀gbun ni wọ́n máa celebrate bàbá. Torí orí wọn ni mo ń gbọ́, tí mo fi lówó lọ́wọ́, tí mo fi ṣiṣẹ́, àti dúpẹ́ lọ́wọ́ ní ọba. Àdìgbọ́dọ̀ gbàgbé orísun wa. Ìlànà sáàtẹ̀ ní ìyọmọba, dynamic foodie lẹ́yìn dé ìdílé. Èmi ni ìlànà sáàtẹ̀ ní ìyọmọba, alóyìn lóko lẹ́yìn dé ìdílé. Bàbá mi lọ́sọ̀ lẹ́yìn àwọn àbújì náà sọ pé wọ́n ní gbogbo wọn bá ti gbé ìtajà kéèyàn ló gbọ́. Àti ìrìnàjò Canada lè lọ. Ìyàwó tó wọ́n bá ti gbé ìtajà kéèyàn ló gbọ́. Àti ìrìnàjò Canada lè lọ. Ìsáyà nítorí wà bá ó bá mi kó jẹ́ kí ọkọ̀ bá lọ. Àti ìrìnàjò Canada lè lọ. Nítorí wà bá ó bá mi kó jẹ́ kí ọkọ̀ bá sọ́nà. Àti ìrìnàjò Canada lè lọ. Ẹni bá ní Canada lè lọ, kí wọ́n ní wà lọ́wọ́. Àbàjì ìrìnàjò tó máa jẹ́ wọn lọ. Létí òní ní ayé òkèèrè mi tán. Àwọn ọmọ bá túmọ̀ bàtà ń láti wà ọ́. Ẹgbẹ́ ló ní ìdíje òní. Àyè tó gbajúmọ̀ bàtà ń láti wà. Ìgbésí ayé ta ń lò ti gbajúmọ̀ ni o. Ìgbésí ayé ta ń lò ti gbajúmọ̀ ni o. Láti nílẹ̀ lè lè lọ sí abẹ́.
ṣọmọkùnrin táwọn ayé sọ ní gbòòrò. Ìlú orin tuntun, ìlú tuntun nígbà ọ̀tun. Tó bá wà náà mi, àjọpọ̀dì tì í nìyẹn. Tó bá ń bá mi níṣẹ́ ni o. Ibi gbogbo là kọ́ mọ́. Ohun ojú ti rí, a ò lè sọ̀rọ̀ lẹ́nu wa. Ìgbìlẹ̀ lórí pásítọ̀ lórí wa. Ìgbìyànjú ẹ̀dá bí ó ti ìjò ayáwá yìí ní ìrọ̀lẹ́. Ìgbìlẹ̀ lórí pásítọ̀ lórí wa. Ohun ojú ti rí, a ò lè sọ̀rọ̀ lẹ́nu wa. Ìgbìyànjú ẹ̀dá tó ti ìjò ayáwá yìí ní ọ̀lẹ́. Ìgbìmọ̀ lórí pásítọ̀ lórí wa. Ohun ojú ti rí, a ò lè sọ̀rọ̀ lẹ́nu wa. Ìgbìyànjú ẹ̀dá tó bá tó ti bí wọ̀ wá, ayá máa bó ṣe àfún. Ìgbìmọ̀ lórí pásítọ̀ lórí wa. Ohun ojú ti rí, a ò lè sọ̀rọ̀ lẹ́nu wa. Ayé tí mo wà ó dájú máa ṣe rere. Tó bá padà wá láyé máa wá máa ṣe rere. Àfijé ìrìnlẹ̀ ayé ìṣẹ́ ògùn ni, ìyá tó lè fi ìgbò àwùjọ àjò. Ayé tí mo wà dájú àjòrò, tó bá padà wá láyé náà àjòrò. Àfijé ìrìnlẹ̀ ayé ìṣẹ́ ògùn ni, ìyá tó lè fi ìgbò àwùjọ àjò. Òkìkí bá máa wọ́n
àṣà kọ́kà gbogbo òkò. Gbogbo ọdún fi wọn, ẹja sọ pé gbogbo àgájọ ṣàmọ́dún. Gbogbo àgájọ ṣàmọ́dún àṣẹ. Àgájọ ṣàmọ́dún. Gbogbo àgájọ ṣàmọ́dún àṣẹ.
Ọlọ́run ti ní gangan. Ekis ẹ má máa lọ jìnnà. Má máa lọ jìnnà. Ní báyìí, ká lọ síbi speech. Ó wà lára program wọn. Wọ́n ní ká sáré lọ sílẹ̀. Alhaji Waheed Ogunsesan, members of the Royal Parliament, distinguished executives and coordinators of the Olufimo family, the King Saheed Osupa management team, the organizers of this remarkable celebration, RM's Entertainment, and the Olufimo Media Support Team, our highly respected Fuji musicians, elders of the entertainment industry, invited dignitaries, members of the press, social media influencers, friends of King Saheed Osupa, distinguished ladies and gentlemen, and the ever-loyal Olufimo family. I say, peace be upon you all. Today is not merely another birthday gathering. It is a celebration of excellence, resilience, vision, leadership, creativity, discipline, and an extraordinary legacy that has continued to shape the history of Fuji music for decades. We have gathered here to celebrate a man whose name has become a symbol of lyrical intelligence, musical depth, and artistic excellence. King Dr. Saheed Osupa Akorede Olufimo I, one of the greatest ambassadors of Fuji music in modern history. There are musicians, there are entertainers, and then there are legends whose contributions have lived generations. King Saheed Osupa belongs to the last category. His story is not merely the story of a successful musician. It is the story of determination, patience, sacrifice, consistency, and the unwavering belief in the gift Almighty Allah placed in his life. Born into a family where music was appreciated, the young Saheed Akorede developed an uncommon passion for reading, language, poetry, and traditional Yoruba storytelling. From the beginning of his career, he understood that music was more than entertainment. It was a powerful tool for education, enlightenment, social commentary, moral instruction, and cultural preservation. Unlike many who pursued quick fame, King Saheed Osupa patiently built his career through discipline, relentless hard work, humility, and continuous learning. Every performance became an opportunity to improve himself. Every challenge became another lesson. Every criticism became another reason to become even better. Perhaps one of the greatest indications of his future greatness came through his early recordings. Even from his first album, listeners could easily recognize a unique style that combined hidden wisdom, rich Yoruba vocabulary, captivating storytelling, and meaningful programs. That distinctive identity became the solid foundation upon which one of the greatest careers in Fuji music would eventually be built. As the years progressed, he continued to bless the music industry with albums that have now become timeless classics. Works such as Fuji Fadisco, Fuji Blues, Master Blaster, Fuji Boogie, Stainless, London Delight Extra, African Delight, Scores, Champion, Fuji Icon, Mr. Music, Power of Music, Respect and Reliable, Fuji Templates, Vibration, Diary, Special Request, Acapella and Metamorphosis. Many others have not only entertained millions, but have educated, inspired, corrected, motivated, and transformed countless lives across generations. Each album represents another chapter in a remarkable journey of creativity. His music continues to prove that true artistry is measured not merely by popularity, but by substance,
originality, and lasting impact. One remarkable quality that distinguishes King Saheed Osupa from many musicians is his extraordinary command of language. His lyrics are carefully constructed with wisdom, historical references, philosophical reflections, Islamic teachings, cultural values, and practical life lessons. His songs are studied by scholars, analyzed by content creators, quoted by motivational speakers, and appreciated by lovers of meaningful music because every line carries depth. Many musicians sing simply to entertain. King Saheed Osupa sings to educate. He sings. Ẹ jẹ́ àpàtẹ́wọ́ náà aláyé ló ń kí báyìí kí kí òòṣà. Ẹ jẹ́ àpàtẹ́wọ́. He sings to inspire. He sings to advise. He sings to preserve our culture. He sings to awaken the conscience of the society. That is why his songs remain evergreen long after they are released. His contribution to the entertainment industry cannot be overemphasized. He has consistently demonstrated that Fuji music can compete proudly with any musical genre in the world through quality compositions, exceptional live performances, and meaningful storytelling. Rather than allowing Fuji music to remain stagnant, he expanded its possibilities while preserving its originality and cultural identity. Another remarkable aspect of his legacy is mentorship. Great men do not only build successful careers, they build successful people. Please appreciate the talent. Please appreciate the talent. Ẹ jọ̀ọ́ ẹ̀yin mídíà ẹ jẹ́ káwọn náà ríran. Ẹ̀yin mídíà ẹ jẹ́ káwọn náà ríran. Ọmọdé. Àkáǹtì náà wò. Ẹ jẹ́ kí bàbá. Àkáǹtì náà wò. Mo ti bá ṣe ní ẹ̀gbọ́n tó wọ́n wò. Ṣé àti kíláàsì? Ìyàwó mi ó ti tà lálẹ́ o. Túsìkẹ̀. Ó wà lẹ̀. Èèyàn ní ìpè lọ́sọ̀, owó lọ́sọ̀ ní ìwé. Ìgbà yẹn máa jó pẹ̀lú ẹ̀rọ yìí. Títí ìgbà ọ̀sán ló wá fún ibi tó lè ṣe wú ẹ̀. Ọyẹ́ ẹ̀ lọ́sọ̀ rẹ̀ jẹ́ o. Díje ojú ojú ojú. Lásìkò ìgbẹ́lẹ̀ yìí. Ẹ máa fún láti ọwọ́ ẹ máa fún láti ọwọ́. Ẹ máa tẹwọ́ àkáǹtì rẹ wò. Ọmọ Àwórì ni bọ̀t ẹgbọ́ ẹ̀lọ́ díje ní sùúrù. Ọmọ Àwórì ni bọ̀t ìgbà tí ó kọ́kọ́ dé lọ́ọ̀bì tó dàgbà tó ti bá àti ìlú dàgbà wọ́n ní òkété ló bá dàgbà ọmọ ẹ̀ ló bá fún. Òkété mo ti bọyọ ọmọ mi mo ti mú bọ̀. He has been drinking breast. It's a good man. India labi sí ọmọ Àwórì náà. It's Àwórì. But ijó kan àti máa jó last one. But there's one dance you go to dance. Èyí náà jó pàdé ara wa yẹn. The one you dance we meet together and you collabo together. Sani sanoni, sini saniya, sini saniya. Sórí ìjókòó ẹ̀ ní wàá sọ kéré. Sani. Onísùsù yẹn lè bá mi sára máa wọ ọ máa sọ̀rọ̀ lórí sí. Ẹjọ́ kọ́ ìran bẹ̀rẹ̀. Ọkọ ìyàwó wà ní. Ó fẹ́ fún ìyàwó lójú agbo. Live pregnancy. Oyún ojú agbo. Ẹ̀rọ ti pé wọ́n níyàwó lé o. Ẹ má bàbá lè jù ọjọ́ o. Appreciation. Amala India. Amala
Just if you only for OG, sing the song. If you don't get them, go still ya. Tingle, make una no take on bills. No be news, I pay my dues. Oh, won't you me my son? Oh yeah, kill on song. Oh, kábìtì lọ. Ó yá ìgbà kan kéré, wọ́n náà kéré. Wọ́n fojú iṣẹ́ wọn bọ̀. Ìgbà kan kéré, wọ́n náà kéré. Wọ́n fojú iṣẹ́ wọn bọ̀. Àwa dé, wọ́n wá láàdé. Torí adé orí tàdé. Let them say what they wanna say. It doesn't matter what them say. Sálàlà, shit happens na my time. Tipẹ́tipẹ́ mo ti sọ fún ẹ. Wọ́n rí ìrònà bá pípù. Máa sọ fún wọn ní Jésù. Ojú mi rí màá lọ. Kàbìtì ọ̀rọ̀ aráyé. Kí ló ń sọ? Ìwọ́n tí wọ́n tún wọlé ìsọ́pẹ́ kíkí máa wò wọ́n. Òun ẹlẹ́nu ni kò fẹ́nu sọ. Kíkí máa wò wọ́n. Òun ẹlẹ́nu ni kò fẹ́nu sọ. Wọ́n bá sọ fún ìgbà wọn. Ẹ jẹ́ kó máa sọ kó máa. Àwọn ló fẹ́ gba ìjọ. People feel me master blaster. When they see me, them go holla. Who can talk say I go tire? When I see them fire, Mario na my time. Tipẹ́tipẹ́ mo ti sọ fún ẹ, Mario na my time. Ó yá sọ fún wọn pé ohun ojú mi rí màá sọ òkà. Sọ pé ká tó dáyé, aláyé ṣáyé, àtúndáyé, àtúnbáwọn ṣe sí ayé lọ, ó dẹ̀ lọ all of a sudden. Things fall apart before we know everybody done. But you got my back, I get your back. In the life where we dey live, ọmọ you there with the life where we dey live. Oya bú fún mi, kì í bú fún ẹ. Ọmọ ìyá aláìjẹ́, òde gbà fún mi, kì í gbà fún ẹ. Jájọ́ máa gbé níbẹ̀, make you no take small thing wey no suppose to be. Because you get money means that my daughter, Jolita bá dá sílẹ̀, no be so. Yorùbá rán o. Oya ayé ń lọ, ọmọ Yemi Gbéma. Oya gbẹ̀dú ti ṣẹlẹ̀, ọ̀yọ̀ Fadúmé Bùgbẹ́. Tọ́ba sọ pa àwọn wa, oya jásí mọ́mọ́ yàpá sẹ́, Sáìdì Òṣùpá. With the high boys too, now we get the show. Àlọ́ ti ṣe Sálàlà ọ̀yọ̀ Fadúmé. Ẹbẹ̀dì tọ́ba sọ pa àwọn wa, a ní kò jásí mọ́mọ́ yàpá sẹ́. Ọ̀làsó Kingdom Music with the high boys too low. Oya mo ti dé bí mo ṣe ń dé òun, Òṣùpá Sáìdì mi. Mo dé bí mo ṣe ń dé, Òṣùpá Sáìdì. Ẹ ti mọ̀ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, sí bí ṣe máa ń bọ̀ fún jì mi. Wọ́n bí tipá o, torí mi bíríkì, kọ̀bíríkì, kọ̀bíríkì, ṣáàbíríkì o. Nígbà mi, gbogbo yín bá ń jáyé, kéèyàn bá ń jẹun, títí la ó sì bá. Lóní báyé bá ń jáyé, kéèyàn bá ń jẹun, títí la. Sáàtì ẹ̀ ń bẹ́, wọ́ọ̀lì ń bẹ́, táwọn yá mi náà ń bẹ́. Kéèyàn bá ń jẹun, títí la. Sọ́dọ̀là, àwọn àgbà ti dúpẹ́, pàtí ṣàṣẹ náà. Àwọn ti dúpẹ́ o, pàtí ṣàṣẹ náà. Mo dúpẹ́ mo ṣàṣẹ jèrè náà. Mo dúpẹ́ mo ṣàṣẹ jèrè náà ìdí. Mo dúpẹ́ mo ṣàṣẹ jèrè. Anija, DJ, drum. Let's go, drum. Àwọn àgbọn hip hop olúfimọ́ ni wá. Àwọn àgbọn hip hop kí ni mo pè olúfimọ́ là wá bí kò sí ọgbà. Torí tìlú tó lọ́rùn mi lọ́nà mi, torí tìlú tó lọ́rùn wa. Mi ò mọ kárakára bọ̀ ní aṣọ ọ̀rọ̀ ajé o, torí tìlú.
ìmọ̀ kápẹ́ntìrì ìbọn ní ìfàjì kò lè dá. Olúfimọ́ kí ni mo pè é? Kíni ká Olúfimọ́ kí ni? Má díje wéèt lọ́gọ́gùn mi náà láì. Ó máa rí mi pẹ̀lú náìsì, wá rí mi pẹ̀lú Davido, wá rí mi pẹ̀lú everybody. À ń promote Olúfimọ́ ni. Ìgbà máa àbọ̀. Mama side. Orí tó ní ṣe. Ẹ̀dá máa rẹ̀ jápé. Ẹ̀dá mi máa sùn. Tètè pé ní tètè kíá. Bẹ́ẹ̀ni mo lọ pọ̀. Gbọ́ pé a lè lọ́la. Ìkàdé owó ẹ̀kọ́. Ìwà ẹ̀dá nìyẹn tójú. Wọ́n jẹ́sẹ̀ mọ́lẹ̀. Lóhùn kan kò kàn fárígá. Àti bàbá mọ̀. Ìgbẹ́dà kò sọ bá ńlá. Àgbèwá níjà òyìnbó tó ti wà láyé. Bẹ́ẹ̀ni wọ́n lọ fọ́ wọn ò bá gbọ́ pé a lè lọ́la. Ìyàlérò ẹ̀sìn ìwà ẹ̀dá mi ìtọ́jú. Wọ́n jẹ́sẹ̀ mọ́lẹ̀ òun kan kò wọ́n fárígá. Ìjẹ́ níwá àti bàbá mo gbẹ́dá mọ̀ sọ́ba ńlá. Àgbèwá níjà òyìnbó tó ti wà láyé. Ìdí báyìí sọ̀rọ̀ fọ́rọ̀. Ẹnu wọn ìfẹ́ àpẹjọ́ tó tún fọ́rọ̀. Ó yá sí ọba ìdílé òun kò sọ wá ìtòmọ́rọ̀. Èso wà náà lójó fẹsọ̀ fẹsọ̀ túmọ̀rọ̀. Ó yá sí ìbẹ̀rẹ̀ láyé lè tó tẹ́lẹ̀ fẹ́ yìí ló fọ́lọ̀. Yìí ló fọ́lọ̀. Ó yá wúlò aláfẹ́ ló wà fẹsọ̀ yìí lọ. Sí mo ṣe wọ́n lọ́nà pé kí tó jọba yìí. Ó yá bàbá mi rí ọ́pẹ́ sí ìdílé òun náà yẹ pẹ́ẹ́pẹ́ẹ́sì lọ́fíìsì. Lọ́wọ́ kọ́tẹ́pẹ́ẹ́sì yẹ wọ́n ti pẹ́ àbíṣọ́ wọ́n ti pẹ́ kọ́tẹ́tẹ́. Ọba ẹ̀ka situation make I use abi mama ṣe ní only one person so free. Believe me, àwọn fọlọ́ ìlú yẹn wọ́n bàbá ẹ̀ ló ṣe ó lè ṣe. Ẹja máa lè dá pé ẹja máa lè dá máa lè dá máa lè dá máa lè dá máa tó wà láti ṣe. Ẹjọ́ fúlẹ̀, ẹjọ́ fúlẹ̀. Ìbílẹ̀ ṣe ìlú ọ̀sẹ̀. Stand up for ọba orí. Lẹ́kùn náà stand up for ẹ̀sìn ìrọ̀kẹ́. Ó yá ìjà sí mọ́. Àbò. Àlọ́ ti ṣẹlẹ̀. Bàbá ọ̀tẹ̀ gbogbo àbúrò fi hàn wá. Ẹni mọ̀ ṣe oṣù pàṣẹ ìdí. Òde bí wọ́n ṣe jẹ́ oṣù pàṣẹ ìdí. Ẹsìn mọ̀ mi. Ọ̀tẹ̀ gbogbo àbúrò fi hàn. Èyàn bí kíkíkí rẹ̀. Kọ̀m̀bílíkì, ṣáàbílíkì o, ìgbèlíkì. Ọjọ́ gbogbo ọmọ ọdún fi. Èyàn kìkìkì, èyàn bá sọ̀rọ̀. Kàsìkò ọmọ yàtọ̀ sẹ́, sáyìn lóṣù. To the high boys to know we get the show. Yes o, yes o, yes o, yes o. Ọba gbogbo ọdún fún ọdún fi. Kingdom music, ìdíyàgbọ́, God bless you. No, I do better than I'll make you best you well nice. Simple, Ibaraka, Kilo, Blacka, that's getting it to my son. You walk over one line, go one line. Hey, ready to share it. Hey, you're blacking it. Yes, Lord. I see you. I see you. I see you. All of you, I see you. I see you, Kingdom music. Hey, see. I'm let's look at us. You know, back the ocean. And somebody this is one of the boys in there. Kingy. Hey. Yes. Sorry, don't do. I see you. Àwọn gbogbo ni ó di Olúfimọ́ ọ̀ọ́ láyé alálùmọ́ rẹ̀. Sorry, don't do. Thank you. DJ, this is a brand new bed, you know this standard. You know the boom. Oh yeah, 6, 11, 1, 2. Look at 1, 2, 3, big ones, big ones, but I'm 2. Let me fall in 2 by 2. This is the
Thank you, thank you, thank you. Òṣàmọ́kọ́rí oṣù pásáìdì kábíyèsí ẹgbẹ́ àgbà. Ó ní ṣubú olólọ́lọ́hún àṣẹ oṣù pásáìdì kábíyèsí ẹgbẹ́ àgbà. Ó ní ṣubú olólọ́lọ́hún àṣẹ. Ọkùnrin oṣù pásáìdì kábíyèsí ẹgbẹ́ àgbà. Alóni ṣubú olólọ́lọ́hún àṣẹ oṣù pásáìdì kábíyèsí ẹgbẹ́ àgbà. Òní ṣubú olólọ́lọ́hún àṣẹ. Àní òní ṣubú ẹ̀mí nílé ayé àyílá. Òní ṣùgbọ́n náà kò lè dé mi àṣẹ oṣù pásáìdì kábíyèsí ẹgbẹ́ àgbà. Òní ṣubú olólọ́lọ́hún àṣẹ. Bàbá tábà wárí wèrè tọ́jú ìfẹ́ máa pè gan. Àìlà fi wọ́n sílẹ̀ àwọn náà máa ṣe sí. Oṣù pásáìdì kábíyèsí bàbá oníṣubú olólọ́lọ́hún àṣẹ. Mo wá ní mo dúpẹ́ fọ́lọ́run mi ọba ìlàyé. Mo dúpẹ́ fọ́lọ́run wípé fún mi lẹ́kùn orin. Mo dúpẹ́ fún ṣùpá ọ̀bọ̀rin bàbá mi. Ọ̀bọ̀rin òṣùpá lóní mọ́rí lọ́wọ́. Ó ní mọ́rí lọ́wọ́ ó fi mí ọ̀fàlàyé. Mo wá bẹ lọ́hùn kó máa jẹ ọ̀làhùn ká. Ọ̀bọ̀rin òṣùpá tó ní mọ́rí lọ́wọ́ gan. Gbogbo bàbá òun kọ́ náà má ti wọ́n kú láyé àṣẹ. Àní mo dúpẹ́ fọ́lọ́run mi ìwọ ló bá àánú. Èmi má dúpẹ́ fọ́lọ́run wípé fún mi lẹ́kùn orin. Mo dúpẹ́ fọ́ṣùpá ọ̀bọ̀rin bàbá mi. Ọ̀bọ̀rin òṣùpá ló ní mọ́rí lówó. Ó ní mọ́rí lówó ó fi mí ọ̀fàlàyé. Mo wá bẹ lọ́hùn kó máa jẹ ọ̀làhùn pa. Ọ̀bọ̀rin òṣùpá tó ní mọ́rí lówó. Gbogbo bàbá òun kọ́ náà má jọ wọ́pọ̀ láyé àṣẹ. Torí kábíyèsí bàbá mi ọ̀bọ̀rin àyílá. Adébóṣù pásáìdì bó ṣe fi mí hàn fáwáyé. Lálàjẹ àdúrà ló bá tún fojú kàn mí. Bàbá Kórèdé ọkọ̀ alájà sí ń bìyà. Ó ní ìfọ́lógún eléyìí ó máa tọ̀kàràyè. Ó bomi àlùbáríkà ìyẹn sí ọ̀rọ̀ ayé mi. Adébóṣù pásáìdì ní bàbá mi àyílá. Báborí oṣù pásáìdì bó ṣe fi mí hàn fáwáyé. Bàbá bó ṣe fi mí hàn fáwáyé. Adébóṣù pásáìdì bó ṣe fi mí hàn fáwáyé. Alájẹ àdúrà ló bá tún fojú kàn mí. Bàbá Kórèdé ọkọ̀ alájà sí ń bìyà. Ológun eléyìí ó máa tọ̀kàrà. Ó bomi àlùbáríkà ìyẹn sí inú ọ̀rọ̀ ayé mi. Láti mú oṣù pásáìdì kábíyèsí ẹ̀ bàbá. Ó ní ṣubú olólọ́lọ́. Bàbá Kórèdé ló ti àdúgbò ọjọ́ pẹ́. Orí ẹ̀ ló bá ẹ ṣe ènìyàn kan. A ní oṣù pásáìdì kábíyèsí ẹ̀ bàbá. Ó ní ṣubú olólọ́lọ́ àṣẹ. Oṣù pásáìdì kábíyèsí ẹ̀ bàbá. Ó ní ṣubú olólọ́lọ́ àṣẹ. A ní òní ṣubú ẹ̀mí nílé ayé àyílá. Ó ní ṣùgbọ́n náà kò lè dé mi àṣẹ. Oṣù pásáìdì kábíyèsí ẹ̀ bàbá. Ó ní ṣubú olólọ́lọ́ àṣẹ. Ènìyàn kan. Ìgbà fọlọ́run lókè ẹni Ẹ̀dùmarè. Ló ti àdúgbò ọjọ́ pẹ́. Orí ẹ̀ ló bá ẹ ṣe ènìyàn kan. Ìbọn lóhun tó ṣe ẹ̀dá wa. Àkọ́bí kí n kúrò ní orí. Mo júbà ní lọ́dọ̀ mi sí.
máa ṣe fẹ́ sáyà ọdẹ màmá lò. Ọṣẹ ọdẹ lẹ́sọ̀ olówó òkúta. Olówó òkúta. Olówó òkúta tó ń sálẹ̀ òkúta. Wọ́n ní olówó òkúta. Olówó òkúta tó ń sálẹ̀ mi kí. Èyí tó ju yahoo lọ. Ó ní owó òkúta lẹ́yìn náà. Owó òkúta ò ní lè tán. Ẹ̀yìn lọ́nà méjì tó lówó òkúta. Tó bá fojú bára wò ọmọ.
láyé mi ìkúrẹ́ mi ẹ ṣe mo máa dúpẹ́.